Any bag be ko wa wi. Any bag be ko wa wi. Aye mo le any bag be ko wa wi. Any bag be ko wa wi. Oruko Jesu be mi temi. Any bag be ko wa wi. Iwe mi mo ni agbo ni sun eje lojo ojo si o fowo kan se ti aso ba mi ni. Taye wi ti mi de ti fe ti ni sun eje lo ba gbe logun. O gbe se draki mesaki abedi ni go ninu ina ile run jo si. Iwe mi mo ni o so na di a conditioner e be ru me ta ba moribo. O gbe Daniel ninu wo kini won le se nkan kan fun. Wọ́n mọ̀ pé oníṣègùn ńlá ló lọ ṣáájú ẹ̀ ló jẹ́ kí Daniel kó moríbọ́. Ta ló rántí ọkùnrin odò Bethsaida nínú Bíbélì lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ òjòdù oníṣègùn ńlá ló lọ ṣáájú ẹ̀ ló jẹ́ kọkùnrin yẹn moríbọ́. Mo fi lẹ́ni bá gbé kó wá wí. Ẹni bá gbé kó wá wí. Àlórúkọ Jésù gbé mi tèmi táyé. Ẹni bá gbé kó wá wí. Ọlọ́run tó dá àwọn òkè yìí wá ni ẹ̀yìn ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó dá àwọn òkè yìí wá ni ẹ̀yìn ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ẹ̀fọ́ ta ni wọ́n tún gbẹ̀gà o bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run táyé ọmọ òjòdù. Ọlọ́run tó dá àwọn òkè yìí dá ni. Ẹyin mo fi ọpẹ́ mi fún. Ẹ máa gbọ́ ẹni bá rọpẹ́ dá. Lọ́lọ́run fẹ́ ẹni bá mọ̀ nùrò ló lè yin bàbá mi. Ẹ wò kò gbẹ́ran kò gbé tutù kò gba náírà kọ̀bọ̀ kò dẹ̀gbẹ́já kò gbẹ́ran kò tó dáńsí ló jẹ́ kí n mọ rírí bàbá mi. Tí ó bá ní sí ìwọ ló lọ́pẹ́ o. Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni. Ọpẹ́ mi fún. Ọlọ́run tó gbà mí lọ́wọ́ àwọn tó fẹ́ fòkò mi ṣòfò. Ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó gbà mí lọ́wọ́ òògùn amúnisìn. Ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Ẹ̀gbọ́n ta ni o? Ta ni wọ́n tún gbẹ̀gà o? Ló jẹ́ bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún. Ọlọ́run wá gba gbogbo ògbó. Ọlọ́run tó dá àwọn òkè yìí bá ni. Ẹyin mo fi ọpẹ́ mi fún. Ẹ tún gbọ́ Ọlọ́run tó gbà mí lọ́wọ́ àwọn abọ́gi bọ̀. Ẹyin ni mo fi ọpẹ́ mi fún. Àṣẹ̀dá tó gbà mí lọ́wọ́ àwọn amúnisìn láyé. Ẹ̀yin nìkan mo fi ọpẹ́ mi fún. Ẹ wá gbọ́ ta ni o? Ta ni wọ́n tún gbẹ̀gà o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún. Láì ló lọ́ mo jù. Lẹ́yìn Ọlọ́run tó dá àwọn òkè. Ọlọ́run tó fún mi ní salvation táyé kò lè gbà. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó gbà mí lọ́wọ́ àwọn tí wọ́n ṣèlú ṣèkà. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ẹ̀gbọ́n ta ni o? Ta ni wọ́n tún gbẹ̀gà o? Bí
o ohun lo ba ohun lo ba ani ohun lo ba o ohun lo ba o ohun lo ba ohun lo ba afuye gege wuwo bi ateleke olohun iwo lo ba banbi ohun lo ba o ohun lo ba o ohun lo ba ohun lo ba ohun ma ni o ohun lo ba o ohun lo ba o ohun lo ba ohun lo ba afuye gege wuwo bi ateleke olohun iwo lo ba akoti to pa usa lojo si to so be ni odo mu di baba alaso oba ni lalejo seun to ni lo ma je alara gba ida o oba awon eni mimo to mo ya awon irawo iwo lo ba o iwo lo ba o iwo lo ba iwo lo ba afuye gege wuwo bi ateleke olohun iwo lo ba banki ohun lo ba o ohun lo ba o ohun lo ba ohun lo ba ohun ne ohun lo ba o ohun lo ba o ohun lo ba ohun lo ba afuye gege wuwo bi ateleke Oh, no.